Torí dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ rẹ̀ káàbọ̀ sórí ẹ̀ka mọ́kàn orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ́ Mubarak. Kí náà tún wá nìkan tí a tún wá máa gbé ọ̀ lórí ẹ̀ka mathematics lesson fún wa. Òun náà ni a kàn máa solve question lórí base number tá a ti ṣe sẹ́yìn ká kàn tó máa ṣe àwọn question lórí ẹ̀ òun náà ni a máa ṣe. Ǹjẹ́ ká tó wá lọ bá lọ sísàlẹ̀ fídíò ẹ̀ lọ bá tẹ subscribe button kẹ́lẹ́ bá máa rí àwọn fídíò wa ní gbogbo àtàbà ti gbé sí orí afẹ́fẹ́ YouTube tí yóò sì máa wúlò fẹ́yìn náà. Ẹ dẹ̀ má gbàgbé láti máa like àwọn fídíò wa torí eléyìí náà ni yóò máa jẹ́ ìwúrí fún àwa náà. Àwọn bí tẹ́ tún lè tẹ̀lé wa náà lélẹ́yìí a wà lórí YouTube, ẹ lè tẹ̀lé wa lórí Instagram, ẹ lè tún lè tẹ̀lé wa lórí TikTok, a sì tún wà lórí Facebook náà, ẹ máa tẹ̀lé wa ká lọ. Question tí a wà máa gbé yẹ̀wò òun náà ni a gbé síta yìí. Wọ́n ní if 41 base b is equal to 33 base 10, find base b. Wọ́n ní ká wá b. A wà b rí, b náà ni a wà rí. Bá a ṣe máa wá ń ṣe lélẹ̀ báyìí ṣe tí yóò sì máa yé wa yékéyéké òun náà lélẹ̀. Tẹ́ bá wò wọ́n ní if 41 base b is equal to 33 base 10, find base b. Nǹkan aláwọ̀kọ́ tó yẹ ká kọ́kọ́ ṣe lórí question òun náà ni pé a ti rí i pé 41 base b lélẹ̀ 33 base 10 lélẹ̀. Nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe ni pé irú 41 base b a máa kọ́kọ́ convert sí base 10 kí méjèèjì kan lè bá jọ wà ní base kan náà kí kó lè bá rọrùn fún wa láti ṣe òun náà láti kọ́kọ́ ṣe. Wọ́n ní convert 41 base b to base 10 nǹkan tí a máa kọ́kọ́ ṣe òun náà nìyẹn. Tẹ́ bá wà wò báyìí bá a ṣe máa ń nọ́mbà base number bá a ṣe kọ́ wa ní ẹ̀kọ́ wa lórí base number ẹ lọ bá wa fídíò wa lórí àwọn base number náà kí ó tó lè bá máa yé wa yékéyéké. A nà bẹ́ẹ̀ láti ibi tí ó parí sí lọ síbi tí ó ti bẹ̀rẹ̀. A wà máa ní irú 1 yìí ó máa gbé 0 sórí ó máa gbé 0 rù, 4 yìí ó máa gbé 1 rù bá a ṣe máa ń ṣe nìyẹn. Kí náà bó wá ni a ṣe wá gbé lọ sí base 10 41 base b bó la ṣe máa gbé lọ sí base 10 is equal to bá a ṣe máa wá ṣe délé. Wọ́n á ní 4 aláwọ̀kọ́ yìí multiply by b base tó wà láti multiply raise to power nǹkan tí 4 yẹn tó gbé sórí yóò wá jẹ́ 4 times b raised to power 1. Bẹ́ẹ̀ náà ni a ṣì ṣe kejì a ní 1 yìí ó multiply by base b raised to power nǹkan tí 1 gbé sórí ó máa wá jẹ́ 1 times b raised to power 0. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé 4 times b raised to power 1 b náà ni 4 times b is what 4b. A lè tún sọ fún wa wípé anything tá bá ní 1 times b raised to power 0 b raised to power 0 náà ni. A lè tún sọ fún wa wípé gbogbo nǹkan tó bá ti gbé òdò sórí dára àwọn ẹ̀kọ́ tá a ti ṣe sẹ́yìn 1 náà ni ó máa jẹ́ anything raised to power 0 is 1 b raised to power 0 ó máa wá fún wa ní 1. Kí náà wà tó wá ní nǹkan tí a wá ṣe tẹ̀lé. Wọ́n ní substitute 4b plus 1 for 41b nǹkan tá a máa ṣe nìyẹn. Ẹ rí i pé nínú question ìbọn 41b wà ibi b tó wà ní is equal to 33 raised to power 10. A kàn máa gbé nǹkan tá a get yìí which is 4b plus 1 a kàn gbé sí àyè 41 base b ni tó bá jẹ́ 4b plus 1 is equal to what 33. Méjèèjì tó wà ní base 10 báyìí a kàn máa ṣiṣẹ́ wa lọ. Nǹkan tó tẹ̀lé step tó tẹ̀lé tá a ṣe ni pé a máa connect the like times àwọn ètò ìjọra wọn á gbé wọn pọ̀ mọ́ra wọn. Tẹ́ bá wò èwo ló jọra wọn á rí i pé 4b yìí òun ló dá wà 1 yìí àti 33 yìí nǹkan kan náà ni wọ́n á kàn gbé gorí equal to yìí tẹ̀wọ̀n tó bá ti fò gorí equal to sign tó ń gbé bọ̀ plus ló ń gbé bọ̀ ó máa di minus tó fi jẹ́ 33 minus 1. Tá bá wá ní 33 minus 1 kí ló máa fún wa ó máa fún wa ní 32. A jẹ́ pé 4by is equal to 32. Bó wá lẹ́yìn àṣẹ wá gẹ̀ẹ́tì b 4 yìí tó wà lẹ́yìn b yìí a kàn fi divide méjèèjì ni a kàn ní divide both side by 4 tó bá jẹ́ 4b over 4 is equal to 32 over 4. Tá bá ní 4 yìí ó cancel 4 ó kù b nìkan 4 mélòó ni a rí nínú 32 ó jẹ́ 8 ni a bá gẹ̀ẹ́tì answer ni answer bá fún wa ní kí n ló bá fún wa ní 8. A jẹ́ wípé bí answer ti fún wa ní 8 yẹn o a jẹ́ wípé 41 base 8 is equal to 33 base 10. A jẹ́ pé b wa is 8 ló yẹ ká kọ 41 base 8 sí. A jẹ́ pé answer wa nìyẹn a bá gẹ̀ẹ́tì b bá ṣe máa ń ṣe nù. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ ẹ wá lọ wo fídíò wa lórí indices àti logarithm kẹ́ẹ̀dẹ̀ lọ wo fídíò wa lórí base number náà kí iṣẹ́ ìkó tó lè bá máa yé wa dáadáa. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ.